gbé mo bá wọn yà sílé àrò nítorí àlùkò mo bá wọn relé gòsùn o nítorí lékèléke mo bá wọn rè tá a kẹfùn nítorí Akínwálé Olúwabùkọ́lá mo ṣe mọ̀ bọ̀ ní gbàgede Bùkọ́lá mọ̀ dágọ̀jọ̀gọ̀ ìjọ́lé ló bá wà ní owó dé yàrá ló bá wà ní owó kankan lébètè bá ń jábóyè bá ń wò ó. Lání Ọlárẹ̀wájú ló ní mọ̀ bọ̀ ní gbàgede ó ní òní ní sọjọ́ ìbí rẹ̀ ó ní kí ọ ó ní kí ọ ó ní òkú ọdún o ó pèsè ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú lọ́lẹ́lẹ́dùnmarè wọba Akínwálé Olúwabùkọ́lá mọ̀ dágọ̀jọ̀gọ̀jọ̀dún ẹ̀ lóde àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ báwọn ṣe lọ́lẹ́lẹ́dùnmarè wọba ó nírántí ọjọ́ oníbùsẹ́kùn ọdún eléyìí ó wá ní jáṣe mọ́ ìgbà rẹ ti sì dùn nínú ayé adániwáyò níjó kan kó o gbó kó o tọ́ kó o gbójúra àwọn bàbá tó bí ọlọ́mọ lọ Bùkọ́lá ilé ò nílé ọ ọ̀nà oníná wọn gbangba ta ò ní gbà ọ ó ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lẹ́lẹ́dùnmarè wọba ìwò ìyá ọmọdún ìgbà lèrè léni àwo lèrè léni mẹ́bọ́dún bá ti dé pèrè fún àmáwọ̀ tuntun wálé ayé o Bùkọ́lá ọdún òní dé kọ́mọbì mágórí àtẹ oṣọdún ọdún nìyí ó ní fọdún eléyìí ṣàṣemọ́ Olúwabùkọ́lá wọ́n bá ní tán ní kí ọ̀tá ní kí ìwà adùn ní àràlẹ̀ mi kúkú ń já lára gba yídá ọmọ lálọ́mí alára rẹ̀ yásúrẹ́ tẹ́tẹ́ járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ èmi mọ̀ pálọ̀ àwọn bàbá rẹ̀ Oǹdó àrẹ́yìn jájá Ògún sáníyìn o Oǹdó ọmọ àrẹ́yìn jájá Ògún bẹ́ẹ̀ tún ti jọ jájájájájá ni wọ́n mọ̀ pé yín bó bá dọ̀la Oǹdó bẹ́ẹ̀ bálẹ̀ yóò ní jájá mọ́ jájájájá nìyí o Oǹdó ẹ̀ kí ìmọ̀ Ògún ara alágbẹ̀ẹ́dẹ ọmọ àwòrán tún rin rọ ọmọ rọwọ́rọwọ́ rọwọ́ ọmọ rọwọ́rọwọ́ rọwọ́jọ́ alágbẹ̀dẹ ó bá rọwọ́ mọ́ ọlọ́kọ́ta aládà máa rò lọ́nà òwòkò ní ire ní mo Ògún nìyí bó o bá ń bọ̀ ó bá mi mọ́kọ̀dá ni bẹ́ẹ̀mi náà bá ń bọ̀ lọ́nà òwòkò wo níbọ̀ mùsùlùmọ̀ wálé ìròyìn Ògún ará alágbẹ̀dẹ ọmọ àwòrán ìtúrin rọ o. Olúwabùkọ́lá jẹ́ ìtúnrenú lẹ́kàn ẹ̀yìn láàárọ̀ gbogbo ọmọkúlòdò wàwùbí ọmọkúlòdò àwùsẹ̀ yàrá gborí wọn ò lágbà gbogbo wọn náà jẹ́ bàbá èédìgbò ẹni ará kan tí ń jíjọ àwo sábàsábà ògò ọmọkúlòdò wàwùbí ọmọ òkúta àgbèrọjà tí ó lówó lórí òkúta àgbèrọjà tí ó ta ń kọ́ ni bàbá yín dasọ fún tí wọ́n pè eléégún ọmọ jẹ́ bàbá mọ̀mọ́ jarúgbó ará gborí wọn ò lágbà gbogbo wọn náà jẹ́ bàbá o ẹni ará kan tí ń jíjọ àwo sábàsábà kúlòdò ọmọ kúlọ̀ yọ̀ọ̀lì lẹ́jọ́ nu àgúnlóko tán ló dáa pọn èdìgbò ẹni ará kan tí jíjọ àwọn ọmọdéyẹ sùn wọn ṣe bí kíkú ló kú wọn tó lọ tata àdìyẹ ìdè polongo ọmọ bàbá wa gbani lójú tán mo fẹ́ mórí àwo bọnu ó ní gbórí bàbá mú kọ́ alágùnre ní bàbá wọn jẹ alápinni nípẹ̀ ẹ̀kún oyè ọmọ tó kú tọjà tẹ ìgbéròjà tí olówó lórí eégún mẹ́ta ìpinni bàbá wa gbani lójú tán mo mórí àwo bọnu wọn mọ̀ ọ́ ti jẹ́ eégún Olúwabùkọ́lá òkú ọdún àṣeyí ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ sí lọ́lẹ́lẹ́dùnmarè wọ̀bá happy birthday to you o.